ẹ̀yin tèmi mo tútù dé o ẹ̀yin gẹ́ṣọgẹ́ṣọ ránṣọ ẹ̀yin tẹ́ bá ní ìṣòro stitch regulator handle tó jẹ́ pé kò máa ń lọ sókè from top to bottom anyhow without control ẹ kàn bá mi wá screwdriver ẹ wo screwdriver tó gùn ní kẹ́ wá o bó tilẹ̀ jẹ́ wípé èyí tí mo ń lò yìí ó kéré kí la fẹ́ fi ṣe a kò fẹ́ fi tú àwọn screw kan nínú stitch regulator plate iṣẹ́ tí bí mo ṣe rọra ń tú bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ ni kẹ́ rọra máa bá mi tú ẹ tú kẹ́ yọ screw ẹ kẹ́ yọ tí tó wà nísàlẹ̀ nǹkan wà tó sápamọ́ síbi stitch regulator handle yẹn tẹ́ bá ti yọ àwọn screw yẹn tọ́jú ẹ̀ pamọ́ àìjẹ́ bẹ́ẹ̀ ó ti lọ nìyẹn tẹ́ bá tọ́jú ẹ wo nu machine wa bó ṣe fine ó ga wọ́n ṣe nǹkan ẹ wo ẹ yọ stitch regulator plate yẹn sẹ́gbẹ́ kan ṣe wá rí nǹkan tá à ń wá gangan làwọn ó ní screw ńlá kan tó wà lẹ́gbẹ̀ẹ́ screw yẹn ní ìlà kan láàrin ẹ mú screwdriver yín tó gùn ẹ kì í bọ́ láti ẹ̀gbẹ́ machine screw yẹn gangan la fẹ́ dè òun la fẹ́ dè dáadáa ó ti lè loose tẹ́ bá ṣí machine yẹn rí pé ó ti loose òun la máa dè so ẹ̀gbẹ́ lẹ máa gbé screwdriver yẹn gbà tẹ́ máa fi dè dáadáa ó dẹ̀ ní screw kékeré kan náà tí mo máa tọ́ka sí sìn screw yẹn òun ló yọgun sí tàṣẹ́tìrì yẹn ẹ make sure pé yẹn náà tight ṣùgbọ́n ẹ má gbàgbé tẹ́ bá ṣe dè sí ni handle yẹn ṣe máa le sí ṣẹ́tìrì kẹ́dẹ̀ ní gbogbo àwọn dust tó wà ń bẹ̀ ẹ̀ họ ilẹ̀ dáadáa dàbọ̀.